Olewa ṣugbọn ku egbin da sinu eje onigbagbo oti mimu ati agbere sise ko je nkankan si yin e o gba ti mo tin ba yin soro nipa awon iwa tin be ni owo yin ti ko wo olorun sibe sibe o yi pada be na ni opolopo onigbagbo loni won a wo so dara dara wa si le ijosin oju wa gurege wa dun wo ṣugbọn igbesi aye won o ku fun opolopo egbe brother Tunji awon ese ti benu aye yin o n ba olorun ninu je gege bi eni se baje nigba ti eri timotimo ti e fi wo ara yin ra ti o ku fun egbe be na ninu jesu christi ko dun nigba to ba ri egbe ninu aye yin gbogbo iya ti jesu christi je opo egbe ade egun ati iku lori igi agbelebu sibẹsibẹ kọ lati ronu piwada e wo bura tuji igbesi aye yin o n ba olorun ninu jẹ nitori pe e o yatọ si tibutibu to ku egbe da sinu e ba lọ ronu piwada. Iwọ gangan lọrọ yin bá wí kristẹni ẹlẹgbin. Iwọ gangan lọrọ yin bá wí kristẹni ẹlẹgbin. Ewe gbe ninu agbo ijo ni, ewure laarin